Yakubu kí là ń ṣe lénìí? Ọdún titun. Ọdún titun wẹ́ẹ́ mo fẹ́ kó kí àwọn èèyàn. Ẹgbẹ́ ọdún titun. Mi gbọ́. Ẹgbẹ́ ọdún titun. Ẹ kú ọdún titun. Ta ló ń kí wọn? Fún ẹ̀mí àti fún bàbá àti fún ìyá mi àti fún àbúrò mi. Ok, o ṣeun. Ṣẹ́ni gbọ́ o. Bàbá rẹ̀, ìyá rẹ̀, àbúrò rẹ̀ àti òun náà, àwọn àbúrò rẹ̀ ni wọ́n ń kí kú ọdún titun o. Ó dàbọ̀. Eyín méjì ti jábọ̀ láti ẹnu. Eyín méjì jábọ̀ láti ẹnu rẹ̀. Eyín mẹ́rin ti yọ. Eyín mẹ́rin ti yọ. Fi àwọn èèyàn. Yé eyín Yakubu yọ lóòótọ́ o. Ó dàbọ̀. Ọmọ Yorùbá lèmi o. Kindly subscribe to our YouTube channel Yoruba Pikin and remember to hit the notification bell to enjoy more of our videos. Thanks for watching. Bye. Ó dàbọ̀.